بسم الله الرحمن الرحيم. أي ماما؟ الذين يذكرون الله قياما وقعودا على جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار. صدق الله مولانا العظيم. لا إله إلا الله، لا إله إلا هو، لا إله إلا أنت، لا إله إلا أنا. قد جاءت لإلاف ما شاء الله لا قوة إلا بالله ما شاء الله لا قوة إلا بالله أرغب الحمد لله إيتي وجوسي تبقى أكوكو رومي o ya paniti e se fun aye to pogun wa lo abi ke ma gbo le o ma di case wa ju olorun olorun so nu alquran ni so to so fa ti pe au bi la fe ta bu ti fu ho innahum masbuhu wa jan kiyama olorun ni awon won ni e da won ju inna olorun na ma da ya ju innahum masbuhu ti fu ho e da won ju أقام الله ما تقوله كي أسرات يوم الله الجنة أقام الله لنا تارا الله عندي أولي باي أواتي ما دايا دولا ينو ثم دو دي في أفاتي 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 كل جنة لوبا لوبا كل جاواني جوا كل جاوانو دي ما فيك ما فدو دي أواني كل جاوا فاقوا تسوري كيكو wa follow to follow palibe ti fun ayi afi e ma bo le o ni o ba bo le ni ti ke se won jo lo Allah oni ki fo ho e ta won du innahum masulun wa ki fo innahum masulun ito je apapo nu o ba je ni adasa eyan kokon lo ni ki fi innaka antal aziz eh zuk innaka antal aziz rahim ah ti lo ko ona lilai aya ma to ma to abuku gbadawa lewe kekekejo
wani awon to ba kan bo won wa sawa sun lata o wa ti ti jo ba mo wa ba bata run da bata run da bata ma ta ma ja din lo ni wani ga wa run bo wa a dubi mi ti ti o wa ma atas bu to wan ja bu da be ku no ni bo si a bi bi nuru ka da ki ma da jo ko du di yan ba won ah ba da wa se ba fun ko mo fura o ajo ti en su fi si po wa jo lo ma mo fe ti ko si fe ti a fo wa ti fe ti wa ta won du o be wa na won jo ba ni mi o fi ma po le fi o ka po le o donran al qur'an lo so gbo ala ajo tu folon ba ti do bere le ka sa si ki ka ka ta pa la so do lo àpọ́nlé tẹ pọ́nmélé yìí ni àrífẹ́tò àìméjì alájọ láǹsí pọ́nmélé sí dáwọ́ àwárá ìmọ̀ àrùn bàbá wa ìmọ̀ àgbà tí bàbá wa ní ẹ̀sà pàtúgbò yìí bàbá àwọn tó ṣe jíra lánàá wọ́n ebi pamọ́ lọ ni yá àti àdìgbé náà tó lọ jíra kúkúrú owó dé ṣé jíra wà ló bàbá wa ṣe oṣù wáyé àlùbọ́ sí ẹ bàbá wa lọ́tọ̀ púpọ̀ sọ ọlọ́dẹ pẹ́ fún wa o ala muhammad rasulullah ọlọrun jẹ àwọn orí sí kákúlẹ dáadáa àtàwọn tó jẹ níjọba wa tí wọn wá tí wọn dùn wá nù ẹmọ ma dùn wá nù nítorí pé ọrọ ni sàmánú wa sọ yìí bàbá wa ní ìmáàmùn ẹsẹ apá tẹbẹ nígbà tí ń bọ lọnà mo bẹ sí ka ìlú ìlú yìí ìkúfin ìlú kan ẹ kẹlí kan mayin. Gbogbo àwọn ìlànà ló wà nù fáìlì wa gbogbo ẹ tá ń bọ̀ lọ́nà àti ọ̀pìn apá àbápà tọ̀ àtó sẹ́wọ́n ti bá wọn náà mo ní gbọ́n bá mi kọ kí sẹ́wọ́n ibrahim àwọn afá bá kọ yìí tọ̀ kódà bẹ bá rí àwọn àwọn tó kí n máa pè wọ́n kémi lágẹ́ bí sẹ́tẹ́ gbé mi lọ́wọ́ bí ẹ bá lè fún mi nọ́mbà wọn síbẹ̀ ẹyin bàbá ẹ bá ń ṣètò ẹ ká máa pè wọ́n tó nígbà lómìn ìtàní ní kọ̀ rẹ lómìn kò sí ìṣòro kan àmọ́ bàbá pè é báwọn adánù alàlùkẹ́ rí káfọ́ ayílẹ̀ ẹni ká dìde fọlọ́ ìdíje ní ládàá rẹ máa bá àwọn tí wọ́n gbé ìsìlámù wọn ta bá. kí ládàá rẹ kó máa bá wọn tó gbé ìsìlámù wọn ta bá. kí ládàá rẹ lọ bá àwọn muhajiri tó tẹlá ní muhammad lọ. kí ládàá rẹ kó máa bá tó ṣe yẹ kọlá nẹbi lọ. kí ládàá rẹ kó máa bá àwọn tó kọ lọ sí abasha. ládàá rẹ kó máa bá wọn kọ lọ abasha. nígbà tá a nábi ní sòrò lọwọ. nígbà tá a nábi ní sòrò lọwọ lọwọ. wọ́n kú láwàá gbà báyìí. wọ́n láwàá gbà báyìí. ìlúgbọ́n ká yín nira fún wa. ìlúgbọ́n ká yín nira fún wa. ìgbà kan kí kálukú máa fi káàkáà kíákíá àwọn tó lọ sí abasa ní wọ́n yẹ gbé fún yẹ gbé fún. àwa ló hàn ẹgbẹ́ fẹ́ni ní wọ́n yẹ gbé fún. ẹni sùlẹ́mán ká àwọn tó lọ sí abasa. àwọn tó lọ abasa. lákọ̀ọ́kọ́. lákọ̀ọ́kọ́. àwa lè lọ hájì ìgbìyànjú abasa. ẹ má dání yẹn o. àwọn ní kábíyèsí lánàá gbogbo yín la kí o. gbogbo yín la kí. ẹ wá bọ apá àyàwó tó wọlé ní sí. ọlọ́wọ́ sì dùn yín náà. ọlọ́wọ́ dùn yín náà nù. àwọn oníjọba wa. àwọn oníjọba wa ẹ má dání yẹn. àbọ̀n bíkì. àbọ̀n bíkì. ó dídí lọ́rọ́ rẹ̀. ó dídí lọ́rọ́ rẹ̀. ó dà wọn àfá. ó ọlọ́run ní já sàfikù ara wa. àwọn tó o ní tí ì lè máa wá o. ọlọ́run wọn yóò dá fún ọkẹ́ ìmọ̀ wa. bisimilá. ọ̀sùnmọ́n gún àfá lọ́sẹ̀ ọjọ́ tí wú. ohun àwọn tá a nẹ́bí kọ́kọ́ rán lọ sí abasha lọ. kábó ṣẹ́yìnfà lọ́sẹ̀ ọjọ́ tí wú. kábó ṣẹ́yìnfà àti ìyàwó rẹ̀ ó dàrú méjì ọlọ́run bá kẹ́ wọn. bẹ́ẹ̀ mú gbọ́dọ̀ làwá. Mọ̀sálàbùbùnùmẹ́yì. Òun náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn tó kọ́ fẹ́rí gbé kú wàhálà. Abdulrahman ibn Auf. Òun náwó nára bẹ́yìn ti sì bẹ́ẹ̀ ni náwó ní nára. Iná ẹ̀mí ẹ̀ yín ná owó olówó gidi ní. Àwọn tó kọ́ gbà fún àdínábì pé àlọ́ọ̀rìṣẹ́ yìí jẹ́ àdúrótì àwọn nù. Ọlọ́run wọlá kó bá kẹ́ wọn gẹ̀ wọn. Kó wá wọlá wọn kó bá sàánú ẹ̀yìn náà. Ẹ máa dàníyàn yín o. Ẹ máa dàníyàn yín. Ní délé bàbá Sàrùmí. Bàbá Sàrùmí. Lórí gbogbo àwọn tó ránṣẹ́ sí wa. Àfọlá àwọn yìí bẹ́lọ̀ fún yín. Àwọn náà síbẹ̀ ti jẹ. Àwọn náà síbẹ̀ ti jẹ. Ọlọ́run jásí dáadáa. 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 Ọlọ́run jásí dá
أول ما قدم إلى المدينة أول من قدم إلى المدينة أولاً دعوة سيدنا النبي يوسف سيدنا أبو سلمة بن عبد الأسد اللهم بارك عليكم كيف عامر بن عبيعة اللهم بارك عليكم كيف ومعه إماته يا وجهنا تلجونا بين هذه تلي أو كويوا تلا النبي واي بين لا وانا تلا وكويوا اللهم سوكو لسا أوسا يا ولسا اللهم بارك عليكم كيف آمين فوجيني ثم قدم أصحاب رسول الله صلى الله عليه وسلم. أو صحابي من أتواته ولي ملهم طاو. بين أتسيج يا رب ربع تسيوا المطوع ما وانا نقول ما بتي فوا. آمين. إيه نتادوي أتمي أتين إجاي تدو كل زولو. آمين قادة الله. أوكو يوتو وين كوكاوا. أوكو يوتو وين كوكاوا. أتدو كل زولو. أجانا الله. ما تجي على بروما. ما جالا بروما. تكوني واتو. تكوني أتو بنيوا. أوكو يا إما. أوكو يا إما. أوكو سرور ليري. أوكو سرور ليري. لوكا غوفن. لوكا غوفن. أتاو كاوا. أتاو كاوا. لوكو مشو. لوكو مشو. تام في دو نو بديا. تام في دو بديا لوا. لوم نجيا. Ayi baba حبيب الله انا وابن الله فوالا لا اما ترك الله فوالا بيا اقوم اديتي ولا هو مهاجرين والله مدينه وهبسا والله ما تم بمكه والله ما صار مدينه ولا صار مدينه عفوا بالله فوالا بيا فوالا بيا لا بيا تيلو علامه تشوانو توسكو توسكو في سيتلون باي واولا تشوانا شغوتانا شغوتانا فوا امين امين كداني هذا لا اله الا الله لا إله إلا هو لا إله إلا هو لا إله إلا أنت لا إله إلا أنت لا إله إلا أنا لا إله إلا أنا ما بتميل متى أفادا أو بفاتي لي أنت نوفو أنت أفوي أنت نوفو أنت أفوي أمالون نتيفوي لوكوني لوبيني أبابامفيك ودي لوروري بابا تصدقات تصدقات أكبر بولي وقولتي بابا ما كونوا سيتلون كوسيدادا Allahumma anta biha wa ijina alayka. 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 Allahumma anta biha wa ijina
ومن حولها اتكوفوتي ملابيكي يا ارحم الراحمين ولا لوكني وبارك في المنفقين والمنفقات طب اتنا ولوكني لو بري با فون لا البركه والمهاجرين اتواتي وانا الو اتي اسور اتي مهاجر الفاتحه ولا فاتحه بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين لا اله الا الله لا اله الا الله لا اله الا هو لا إله إلا هو لا إله إلا أنت لا إله إلا أنت لا إله إلا أنا لا إله إلا أنا لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا هو لا إله إلا هو لا إله إلا أنت لا إله إلا أنا لا إله إلا أنت لا إله إلا أنا لا إله إلا الله لا إله إلا هو لا إله إلا أنت لا إله إلا أنا لا إله إلا الله لا إله إلا على المهاجر والأنصار قد هو صلاة ربي وسلامه على المهاجر والأنصار صلاة ربي وسلامه Ya ini won to ha won to po lori radio awon to po lori radio wa se ola ma se to du ka so fun igba ati je se tolohun mo ni eh wa se tolohun mo ni bani an se ti bi ba so nu bani se ti bi se tolohun olohun da yin lohun olohun da wa lohun gba fa lohun da lohun gba fa lohun da lohun bile ti le to bile ti le to tani san osu baba tani san osu baba bi so lohun ni won fe yan bati ni san fe yan bati ni awa feiti pa se tolohun awa feiti pa se tolohun mo awa pe kini kan dun wa ama pe kan dun wa mo so afa tani baba wa mo gba da ni du re saadu a pe yi ajo nsu saadu afun yin o ta se pe e ma je ore yin o amen baba baba wa mo re sa pa baba re sa pa re sa pa la laga wa pe ari yin ama kan be nbe ai ni sin baba lo mo re saadu afun yin o be ni e to sekun ai mamu agba nilu okin nilu okin olohun je se pe o ajo nsu ni mamu agba nilu oko e ma je ore yin o ajo nsu baba ajeri baba baba loko oya joba loko bo so ni won si ro e tori baba na pelu baba re saju awon ai te bu ni won wa logo mo so e won jo nje ni olohun je ari o pe o amen e la baba je ore yin o na ai mamu agba nilu ajase lo lanase o talha baba talha olohun sare pa ra te fun yin imamu agba ni second dede sare pe ase ba ti mo tre pa le sa ti kiri to asiki ta se to amen sa do afun yin ni ola mi ziki ni sa do ani o to ni ma be nbe ko ni mu yin ko nbe o amen wo ye mi e je ki ba yo kun da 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 yo awon ya to so ya ta won ti ama nu wa yin na ti won wa pe awon ri inu awon dun
inu olohun na o tun se kini olohun bismillah baba agba ni oniso oke asa olohun olohun agba mu agba ni gbede olohun olohun baba kanu o tun mura si baba ni kanu o tun mura bi gbede ma nbe ikanu o tun mura ni e lo ko fun mo mu gbede awon ni kanu baba mo mu gbede gbogbo eni ti ba je be ni ba je be gbogbo eni ti ba je be ki se mo do ba je be won kan ki se asi ki se to wo to wo gbe won ni ko ba awon moju to all tan fe ko won ni ko ba awon moju to all tan fe ko moju to su tan fe ko ko ba awon moju to su ku tin be ran saadu emi na ji se fun ni ba je be ba ji se baba mo mu gbede baba to soro na o ran se ko Ajonse ni baba wa ni moro ajonse baba wa ni lupo ro baba wa ni onipanu opanu kini keji kepa olorun ni palale mo mo agba pataki mo panu la fawa ton soro idu sura bin aziz abdulwasi olorun ilo amen amen lena ma da wa lara awe je yo su baba ri pe so wo to tu wo mo je pala da da kan si Agbonse na ni baba wa gba ni iware agbonse ni baba wa mo ti tun o si pada ni so na o ni ore yin o baba wa gba ni iware mo na ati baba wa ti won ti gbe se kale ti won si binu baba juma baba juma ati baba keji ti won wi ti chama na bule kan ati baba keta te pe egba se pe esin mi mo si bi won to do ti ni alawo ni para leyan yin na ani baba wa ni iran yin awon na jo ajon se ni posire won awon pelu baba wa ni origi ati gbogbo jama be mashallah ajon se ni pore won a baba wa lati ile ojo ajon se na ni olorun mara lowo awon jama wa ta ba imamu ni ikusin mashallah bakan na ni yakoyo mashallah ati gambari ati gambari imamu gambari imamu gambari baba hasan sinse inshallah baba imamu ni kan ati da pore wa isa ka si eku yeah ati baba imamu lala pe se usahab mashallah uta ati kalamu awon ta ma da gobina olohun agbagbe olohun yi tabi baba olohun agbagbe gugu ani ka da buka tun mura si oni ka mura si dada olohun ni jore wa o olohun ni jore wa agbolohun pe sala to robi wa salamu o alai muhajiri wa baba ni lowo wa lowo wa ni bonfik ana re bonfik baba ko go tin tin no ro re ara ko la e ko yi ben tin se le yu ni sin gbede ni sika ki be masha baba lo de me ta o de me ni ko da bo de me wa ko buru to lo fi ma wa ni olohun so o si o ismail so to da ple be da olohun yi se ala olohun yi je ni ge abara mo re olohun yi sabusi Olorun yin se madaru gbogbo re Olorun ma se fe da koda bi eya butu Olorun to ke ka to wa pe ni to mu ri ti so le fa we ni Olorun Bonfik na baba wa honorable Olusegun Bokun Bonfik awa ba mo mo gba ni gbede baba mo wa fanla Abdul Majid Eleha won ni lati gba ka won to de aye na lawon ti mo gbu honorable Segun Bokun Bonfik ko da kun o to do lo segun ni wọn ti ma ṣe ìrànlọwọ nígbà tá a fi ń jẹ muslim council
تامن سميتي ميرسا بابا ماما غابري تانا بابا سو زكريا بابا ماما فان لاني بابا تي ديلي بابا اسي جلانا ابي اسي جتا اما اما كوري كان بي لوكو تي وون بي ني بونفيك كو سيغا كان تي فوا لو كو سيغا كان تي فوا ني كان لاتي بي اوغبون دو دي اوغبون دي اوغبون سي اتي اونوربل غودني بابا ني بي اتي ما سي با اتي ما غبوكو بابا دو كو بونفيك ني او فوا دي با وون تو داي اون dada o to wa leku won leyin dada ti onorebu segun do ko bonfik man se wa eh bomi eh bonfik to man se ode bu mi bo bonfik to man se fu gbo eyan wa tu man se fa wa lafa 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 won ni olohun won da ateni to loruko ateni ti oloruko wa gbe dada no ba nle pe momo yin ni kawon ma so todo awon nikan ko ma dabi kari ni ni pe bi ati man se lo the muslim community wa bi bayi na 100,000 won fu wa lede yi lodun to koja 100,000 na won fu wa won ti wa fu wa ni moto odin ti oko wa to won ta saron bayi ohun ni won fu wa te n gba tu lo won pa re ti ore mi ya bi awon onorebu wa se so yi won tun so pe won tu ma so fa won pe e so fun won pe mi tun bo wa bi ati ma se mu ka ke ka awon na won tun ji se won si Ọlọrun náà ni tún jí sẹ́wọ̀n yìí. Ọdọọdún bí ti máa ha ẹran fáwọn àfa. Ọlọdọọdún bí wọ́n ti máa ha ẹran lé àkíyè. Bàbá wa ni mọ̀mọ́ rẹ̀ sàpá wọ́n níbẹ̀ ni. Bàbá wa mọ̀mọ́ rẹ̀ sàpá jẹ́rìí sí. Àjàṣẹ́ náà jẹ́rìí sí. Bàbá ìgbọ́n máa gbà. Bàbá wa ni sọ̀rọ̀ dáadáa yìí. Gbogbo àwọn àfa ni wọ́n sọ̀rọ̀ wọn yìí o. Sẹ́yìn ní kò tí ì máa dọ́dọ̀ yìí ni. Wọ́n lè di tí ọkọ̀ kí wọ́n lè di tí ọba tí ìdọ́dọ̀ ẹ̀. Wọ́n ti gbọ́ wọ́n ti gbọ́. Wọ́n ti fọ́n kọ́ nǹkan ní rọ́ṣà yóò máa dọ́dọ̀ rẹ̀. Bàbá ní fa ti àwọn ọlọ́run kú kò ní bọ́ńfìkì. Mo fẹ́ Bàbá wa nígbẹ̀dẹ̀ ni ẹ farabalẹ̀, wọ́n ní àyíṣà kú jẹ o. Àwọn pé wọ́n ń dọ́gbọ́n kí bọ́n fìkì ọmọ fún ọlọ́wọ́ tó. Adamu yìí kọ̀kọ́ ọba. Wọ́n ní bàbá sọ Adamu ọ̀kọ́ àwọn báwọn. Ẹ ń pe ọkùnrin kan ní ọ̀gá Togo ti jẹ tó ti kú sí. Ìyá sí ń gbé ẹ̀yá dẹ̀mọ̀. Ẹ̀yá dẹ̀mọ̀. Ẹ lè mọ bí wàdúrà ti tó ni o. Ẹ̀yá dẹ̀mọ̀. Ó ti ṣe ọgbọ̀n ọdún lórí àga. Ọ wá sú aráàlú. Wọ́n wá ní kókó mbẹ. Gbogbo kọjá lómi ò sí, wọ́n wá ń dìbò. Àwọn àmì tó sọ fún wọn ní Alikanja Prozac nínú ìlú Àjàṣẹ́ Pítọ́nù. Òun ló mọ̀ wá. Lọ́gbẹ̀mí. Fáfíìmí. Òun náà nílé epo ní Togo. Wọ́n jẹ́ ọ̀rẹ́ Alhaji Tijani. Tijani jẹ́ sọ́jà àgbà. Olórí ilẹ̀ Alẹ́tọ̀ Àbò. Wọ́n wá jẹ́ ọmọ Èjìgbóńbì. Ibẹ̀ ni wọ́n bí wọ́n sí. Òun wá lọ ka ọkùnrin sọ́jà tí ń dọ́wọ́ tún ìyá dẹ̀mọ̀. Àwọn fẹ́ kó ṣe sí kó tó lọ. Àwọn tọ̀pàtọ̀pà kan sábà pe àwọn atajọ́ mọ́ yìí. Káwá ṣàdúrà. Káwá ṣàdúrà fún àtàwọn àdóhùn. Káṣí wàá lọ ọdún náà gbígbàdúrà fẹ́nìkan sí Òṣùmáì. Àwọn á ní kí ló gbọ́ àwọn kírísítẹ̀nì ní. Àwọn àdùnkà tó ṣe wù kírísítẹ̀nì ní. A ti dé Tógù ẹ̀mẹ́jì lálọ. Pẹ̀lú àwọn ọmọ. Mo wá ní mo ti gbọ́. Lè wá dá wọn lóhùn wọn lọ bá ìmọ̀ mú àgbà tí ń bẹ́ẹ̀ lò. Orí ọ̀dọ́ sí wa dámọ̀ lágbé. A gbọ́dọ̀ kọjá ìgbésẹ̀ wọn. Èrò ni wọ́n fún wa tó tóńtọ́ lọ́wọ́ fún wa. Wọ́n bá fún yẹn tí ọ̀bá lálùbáríkà ń kọ. Mo wá ní àwọn aná gbígbàdúrà bíi ọlọ́run. Ẹ̀sùn lọ́dọ̀ mo fẹ́ kí ìmọ̀ọ́mù. Ìmọ̀ọ́mù náà wá jẹ́ kòtòkòlí. Àmọ́ gbọ́lá bá wa. Bàbá ìmọ̀ọ́mù ni bóòlù ẹ̀mọ pírẹ́sìdẹ́ǹtì ìsì. Ìyá àfẹ́sẹ̀ mọ́níkà ṣàdúrà fún kí n tó ṣàdúrà ẹ dákun ẹ sọ bí bá ti ṣìlú. Gbogbo ẹ onílà abilérè bàbá kábà àjẹbí ọlọ́run tó gbé nẹ́ẹ̀sì mọ́kẹ́lẹ̀ fún kọ́lọ́run wọn dá bá a dojú àkè àmọ́ lọ́wọ́ da gbogbo ẹnikẹ́ni pé gbó wá sí wàá ṣe kéèsì rẹ̀ àbí ọkọ ni wọ́n pọ́n léyìn. Ẹ wá nígbà náà bàbá àfọwọ́lọ́wọ́ bàbá àfọwọ́ ìgbẹ́ ìyá dẹ́mà gbogbo àfáàtì ń bẹ lù ní ma fún nìkan kò sí kírísítẹ́nì lọ́tọ̀ bí tọ́ba wa rẹ sápà yìí náà kò sí mùsùlùmí lọ́tọ̀ lẹ́yìn náà tọ́ba díjọ ọdún yọ wà áyí bì yọ àgbọn sẹ́gbẹ̀ kan táwọn èkìrìmọ̀tán yọ àhàwọ̀ fún gbogbo ẹ̀ tọ́ba wa sí di ìgbà tí lágbàá mọ́.
yo tun wa fun won lo nje nu awe yo fun won lo nje ka ki apprise to ba wa do do ayan le ya fa wa fa gba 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 imam yo wa gbe mo lu kale ni mo lo pa laarin laarin markaz lu ko kan laarin bi markaz center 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 ta wi o pisi ni wa ran lo mo ka lo do do na wa lo wu mo ra wa ni ah o ti to se mun ta baba imam se ka sa do afun ni ka lo se pe ah o wulo ni muslimi mi na ba de be ko ni se ma ti christian ni ko mo sa si tin se to lo si ta na bi tin to ju awon christian ni kan lo gba awon sahabe la le jo ni habasa yi baba habasa ndo ti mo kan le mo won se de habasa awon ara makka tun ran se ni pe kan lo ba oba ni pe e le ko ilé anabi ẹlé àwọn ọjọ anabi ẹlé wọn kú àwọn alalé ní wọn wá dúró àwọn afá ti dúró yìí àwọn kìlì ní dúró báyìí ọba wá jòkóó ní wọn wí pé ẹyin mùsùlùmí tẹ wá ǹjẹ kílẹ mọ nípa jésù orí jésù ni anabi tàwọn isa alayhisalaam làwọn tá anabi ràn wá tẹnubọ súrẹtù maria wọn kéde ẹnu maria wọn kéde ẹnu taaye. Níbi tí ọlọ́run bọ̀ ẹ́ jábàrú fún àbí tọ́ọ̀lì kò sí wọn bá ìtẹ́yìn lọ sí nínú oko jábàrú fún àbí tọ́ọ̀lì ló ní ìdí àwọn ìjọ ànábì lọ ọwọ́ abẹ́ sí kàdí ẹnu sọ́tọ̀ mariam ìyá jésù bí wọ́n ṣe bí jésù bàbá bá ní ara wa làwọn eléyìí ẹ̀yìn gèlè ni wọ́n kà yí ẹ̀ bá tọ́ sí wọn o bẹ́ẹ̀ bá pẹ́ bá wa ṣe bá kristẹni gba mùsùlùmí lálejò ẹbálàṣẹ àdúrà fún kílẹsì àṣẹ mọnà tó bá wúlò ju mùsùlùmí ẹgbẹ wa lọ mùsùlùmí tẹ ń túlé mùsùlùmí tẹ ń dàdú mùsùlùmí tẹ ń dàgbù ẹsẹ mùsùlùmí tẹ ń hàwé iná fún mùsùlùmí ẹgbẹ àwọn àrí kristẹni tó ní kí mùsùlùmí máa ní àlàáfíà láàfi kí fatia fún bọmfik àti irú wọn fatia kan bọmfik fatia kejì fún gbogbo ẹni tó wá bí ilé mi iṣẹ́ tí àwọn jàmọ́ àwọn mi ni mò ń jẹ́ o inú àwọn afá ló tún inú àwọn àyèmà ló tún inú àwọn agbádùn wọn sọ fún mi nígbà pé inú àwọn tún inú àwọn tún bàbá ìmáàmù ní ẹsàájú ẹsàápá náà wọn pè àti abẹ́yẹ̀gí báyìí tìkú tó ń sọ kí aká tó tẹnu iṣẹ́ tí wọn mi ni ń jẹ́ o pàtí àméjì mà kí àwọn ọmọdé àníyà á kìíní sí kábàlàbà rẹ̀ kí gbogbo arajọ níbẹ̀ bẹ̀rẹ̀ sítù wọn náà ń pè ní àwọn ọgbọ náà sì ni mc wa sọ wọn ṣẹṣẹ gbọ ni àwọn arí pẹlú ògbó ọlọrun àwọn tó máa ṣe sí àbádáadáa ni wọn àdúrà tí wọn náà wà ń bẹ àti ògbó ẹni ọlẹtọ sí bisimilá ìrahmanu rahim. alhamdulilayi rabbil alamin arrahmanir rahim maliki yawmi din iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqim siratal ladina an'amta alayhim غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. آتي تاوم تاكل tí gbogbo àwọn yàn fà ti mọ àmọ ká tún lè sọ fún gbogbo wa náà ká tún rántí kẹsì bá jíṣẹ fún ọgá bọmfik àti bàbá wa sàrò bí bábí ti sọ ìwọ ń bọ lọwọ ọmọ fọlọ wà sí wa dáadáa àti gbogbo ẹni tó bá ní dáadáa sí lọkùnrin lóbìnrin ayé kó sún ni o pàápàá jùlọ ẹni ọlọ́run bá ti gbé pò fún kọ́sọ́ra ẹni ọlọ́run bá ti gbé sáàyè kọ́sọ́ra ẹni ọlọ́run bá gbé mọ̀ fún kọ́sọ́ra ẹni ọlọ́run bá gbé owó fún kọ́sọ́ra kó má bàa sí lò أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم من الذين آمنوا وهاجروا وجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله والذين ونصروا أولئك بعضهم أولياء بعض
والذين آمنوا ولم يهاجروا ما لكم من ولايتهم من شيء حتى يهاجروا وإن استنذروكم في الدين فعليكم النصب إلا على قوم بينكم وبينهم إلا على قوم بينكم وبينهم ميثاق والله بما تعملون بصير والذين آمنوا آية كونا تراس وقبضوا وتجلوا لفولهم في موقع ودني بوت وانون وهاجروا fọle roju jade ni won pe ma bo tori olohun a jaru eyin na roju jade wa ni eyin o ga joba gbe eyin afana se nti o ni to fe se nle gbe mi o se gogo ko lo sun baba yin loye ni ma so ko ni mo ko mi simi ala bo je pe yawo le ni mo ba se faaji e wa jade nle e wa silu re sa pa gege bi awon kan ti ko nile ton lo se habasha Tujuh Nabi, tuan tu lo Madinah, atau tu tadi lo kalu suruh. Wajadu bi amwalihim. Atau ayo juro tuan tu fole. Ini sebaya bapa kami sih, tuan tu makan buah ke, sama dau. Esok tu pale malah ciri. Nah lo kami lah, aku mau makan lo buat apa? Nak kawah kawah dau nanti, sujud nolo. Eni pale golong go one, tapi pale jadi le two. Tutu wa le nawo 3 having fele ipegbu awon afa egbe wa kile joko nlesi tawo bere me yan se wa si fun wa kile joko nlesi ti awon alako we wa nda islam lo awon la si islam le ri la nje won lo san la nje lo ko gba afa ti ba pe gbogbo se ti ba pe sojo ona lon ti o ba dawo nje won ni o walladina والذين آووا وتوكلوا مسلمين مرا تجارا مدينه وانصار ونصروه ثم سواني عليجو ثم باسلام ني عليجو اري دا صاحبي سيني ماذا النبي دي مكه اتو دي مدينه او دوا تري لو اي اوغا واجو باكي تو جيسه فا اوغا لي ديبي مو بين دواني تيو مو ياو لو wọ́n wá ní alábìnrin ẹ̀mọ́ gbàmọ́lárejò láwọn tó ní ìyàwó méjì mẹ́ta nẹ́m̀bá ń kọ́ ìyàwó kan lẹ̀ fún ará àmọ́kà tó dé torí ọlọ́run láì lè fi ìyàwó rẹ̀ lẹ́fẹ̀ẹ́ nìkejì lẹ́yìn ìgbà wọn fowó lẹ̀ wọ́n fi ilé lẹ̀ wọ́n wá tó fi ìyàwó wọn lẹ̀ fún ẹni tí ó wá tí ò ní ìyàwó mú kan ní ìyàwó mẹ́tẹ̀ẹ̀ta mú kan ní mẹ́rẹ̀ẹ̀rin wọ́n fún wọn lóbìnrin ẹni tí ó fi ìyàwó lẹ̀ fún ọmọ rẹ̀ obìnrin fún sàábì ànábì nítorí ọlọ́run kí wọ́n á pẹ nìkan lónìí kó mọ̀ dáhùn kí lóun ṣe láyé ẹnu kí wọ́n ti ẹ̀ pé ọ̀hún náà ọ̀hún bẹ láyé náà lọ bá ti wọ́n má pè ọmọ òsì ń bẹ̀ mọ́ náà nù. Alkùránì ni àwáríká máa wá ara wa àwáríká máa bá ara wa ṣe kí mùsùlùmí lọ sáwọ lóhùn lọ tẹfá lóhùn kí lọ wọn kí tí o sí náà kúrárì kí lọ wọn kí o sí lọdọ ẹnẹbà hamadu asọlá ajẹ kájọ máa ara ara wa lọwọ ká máa tira wa lẹyìn ká máa jásí rí ọ tú lọdọ ara wa. wàlẹ́bí náà mẹ́nu wọlé mi wá jírú. ẹ̀rọ àwọn tó ṣe ìmọ̀ẹ́rì tí wọ́n lè jáde léwu tí wọ́n yàn léwu àbí wọ́n yọjú ní makànjọ́ náà tó láwọn kan bá nẹ́bí lọ nínú ọkùnrin nínú ọbẹrẹ àwọn ọláyà àbí wọn ní diwọn kan àbọrẹ wọn àbí wọn jẹ kékeré àbí wọn jóbìnrin. malakunmi wàlá yàtí mi ṣe yìí. ṣé ayé ayé tí àwọn amẹ́tí nìyẹn dé látọ̀dọ̀ bàbá wa chairman àti mọ́mọ́ àgbà ẹ má jẹ́ kí àwọn tí ọwọ́ kó bá wa o. malakunmi wàlá yàtí mi ṣe yìí ẹ má jẹ́ tí wọ́n kó bá wa pa àánú òní ṣe mọ́ ẹ má sì já lọ́rọ̀ dúró de pé tí wọn bá dé àní ṣe báwa mẹ́ta náà ni ká máa bẹ́tù lọ ọlọ́run máa ń pe ọ̀pọ̀ èèyàn díẹ̀ ní máa dáhùn ṣé wọ́n tọ́ lọ́run gángan pè lọ dáhùn ọba tó dá yìí tọ́ dọ́run àdá lọ́run gbogbo akọ́lá dá lọ́run
إن أكثر الناس لا يعلمون أكثر الناس لا يأكلون أكثر الناس لا يأكلون إن الله هو يكي أفلاك ويداهم حتى يهاجرون أما كما أريتهم كما أكوهم باتهم بيوه يبهم أبو أزيتي داهم أنه في داهم كما داهم تكاتي جمعان سي كتوه لو أعلم سوطا أسنجا ريتاني لو تكوتوا أولو مالي سيطاني لو وإن استنصروكم في الدين awọn si ya pa awọn nurse to la won la sunna ibi ti na de a ni ba won ja ngo ba ya sunna won oye won de bi pe ko si ja la gba nabi muhammad allah wa pada wa ni atujo ma ba eto wa lo ele ba salama si ti o dari lo esa ti ye salama si ko to do le to salama si eni ba to le ye to lohun to le yin le ma ki won ye to le yin ti o fi ya pe e le mu kitabu wa sunna tani ko si ja no sabo عليكم النصر ادعوا كان روا له اني با تون ابا وا تو تو داكو اي اي ما مو فك ران مي لو اي ران لو يبي تي مي لا في سورو اي ما بي تشا ما نو سو واو انو ما تو تو واسي مي لو كان بي اجرا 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 كي لو كان تا كا اي مو سي ني كومين كومينيتي واي اذا لا سي بولا بوي والله لا بي مو ادي مي بي كي مي تو دين كي تو ما بولنو olu wa meme mo abi baba ni mamu wa ni re sa tun si pe e mo la ba se na di woni mamu be be o an so pelu won ni chairman nu bere bi gba ti chairman nu ko nta wi allah e ja sa se ori o wana aye kalase alase ku alase ti ku se alase ori laye ki o we ta ba le won se ka o to de ni o gbogbo awon aye mo bi ta 70 ti won wi ta kai aba masala simu wa ni aba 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 la koko masala simu aba ni si tuntun me baba wa wo lu nisin gugu awa yi ma la n ba soro gugu afo ni wa sinu wa gugu tafsiri nu wa gugu imamu ratibi gugu imamu jamiu gugu ni wa si gugu sufi gugu ni wulidi masala simu lo ni nbe ladugo re njoma o le so le ni ko ki masala simu bayi oda bo baba ma masala ti tin bela dugo re tin belu re je o to church to wa be okay to ba je pe church tin be nbe ati masala si julo church tin belu wa ati masala si tun be ewo lo du wo eh bose tin be church ni masala si ni ka ma wa ka ewo lo du ori ewo lo du wo je wo ni ara ko to ko ewo ni ara gbe re nu church ati masala si se ba ti ma wo na nu okala ko ti awa pa wa la si oni sarun ni se awon ta na ti won se ku ya won fi se bi won fi se won si to masala si ka kya yi oda masala si la wu o wa ku gbe si aye muslim muslimi se ba ran la ma si o ku gbe si aye afa ta ba lo ja so wo lo di la ke ge nyo ni awon ka ja ti ni da ko ori ko dun ma wa lo de ni won tin ja ori ko awon ke wi yo ese si ra wo àti wá gbọ́rọ̀ èyí gbogbo àwọn tá a jó ń kéwú tá a já fa ẹjẹ́ ká ṣe ìjíra ìjíra wa ni pé kíra wa náà ó ṣe ń tuntun táyé òrí ká kí ó jẹ́ àṣekún mọ̀lánẹ́sẹ̀ wa adamu ṣe tí wọ́n larí mọ̀lánẹ́sẹ̀ wa kamali ṣe tí wọ́n larí mọ̀lánẹ́sẹ̀ wa agbájì ó ṣe tí wọ́n larí wọ́n ṣe bẹ́ẹ̀ lógún ọ̀ṣọ́ wọ́n ṣe bẹ́ẹ̀ lápàdà wọ́n ṣe bẹ́ẹ̀ lápẹ́kúta wọ́n ṣe bẹ́ẹ̀ lọ́yọ̀ọ́ wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe wọ́n ṣe bẹ́ẹ̀ lẹ́dẹ̀ níwò níkirun tàdébá ìwọ náà bíra ẹmí náà bíra àbíkí ni tuntun tí mo rí ṣe kí láàrin ṣe tí ọjà yìí jíra àbí ẹkún yìí náà láàmà wù àbíjà yìí náà láàmà jà àbíkó oníṣẹ́sẹ̀ yìí náà láàmà lọ àbíkó ọ̀tún náà láàmà gbéra wa lọ a máa bá sí àwọn tànà jẹ àlàfẹ́ ṣe tiwa tuntun ní tó mú tànà bàjẹ́ ní òní jẹ́ tiwa náà yọ orí tàbá sí bẹ́ẹ̀ náà. bàálẹ̀ ikùn àwọn tá a bá jọ ládéhùn láàrin ara wa kírísítẹ́ẹ̀nì àjọ ládéhùn tí ọba bá wa jà kábà bá wa jà bẹ́lẹ́bọ̀ ọba bá wa jà kábà bá wa jà ìtí ìsìláàmù gbéra ṣàlàmù ni àlàáfíà ni àlàáfíà ní ọ̀rọ̀ àlàáfíà ní orin àlàáfíà ní ẹsẹ̀ àlàáfíà lọ́sàn àti lóra àkọ́dọ̀ bábùsùn mi gidi kan nínú wàhálà. wàláhùn bí mẹ́ta àṣà abúlùkọ́ àfi àwọn mẹ́ta lórí ọjọ́ bí àti fúgà mọ́síkù gbogbo ẹ̀yìn tẹ̀sí tọ́lọ́mù kẹ́ni mọ̀kọ́lọ́ ọ̀sán ilẹ̀ ṣẹ̀ gbogbo ẹ̀yà fáàtẹ̀wà lójú ẹ̀kọ́ bẹ̀
Àwọn ọmọ kéèké wà ti ń tọ́jú wọn.
فإذا رحت عليهم حلبت فبدأت بوالدي أزكيه ما قبل بنية. الله ومامونيا هو أباكين تتجو أمامي أجي أومي بابا أمي أجي أمي لمي ما تجونا. وإني استخرت يوما استخرت يوما فلم آتي أتى مصيت فوجدت ما نائما. مواء بينجو كمولو دي مولو بيسي o apento do baba mi ati ya mi won ti sumo fa halabtu kama kuntu ahalibu mo wa fun wa bi mi ti mo fun wa fa kuntu inda ruusi ma mo wa do pe ri awon mejeji to ni won je un sumo akrabu an ukidu ma wa akrabu an asikil sabiyata mi wa fun wa la wala la kin le ji won tori mo pe en to do re kan je won ale kan to sun ni won ka mi la pe baba mi o je won ale ya mi o je won ale olohun nti mo se baba yin so yi o afa iza kun ta tala ma ni faltu itiga wajika mo ata waji won aju won a se lo de ni gbati mo pe to de te ri mi inu mi o dun mo lo bayi to yin wahala eje mo na mo ba lo won a fun wara mo nu won wa dun na lo fi se bayi inu won wa dun wa sadua fun baba mi sadua fun ya mi sadua fun الله ني وقر رب رحمهما كما ربنا ما ضاي ما جبوا اسماعيل هذا تي جدا ارجو ابي نا ما تلي الله هو تو باي بي مو زي بابا بي اتي ابي جاباتا يوسي او صلو فابر جنامي من السفاف فبرج السلام تي ما باتا باسي فير فين تو في سير تو زي بابا اتي يا رتو apata si fere to gba enikan osu to le jade wo le awon le ti jade eyi meji yokun ko tele mi na ba to ba be iwo to ni baba niya kilo se fun baba re se dogba yi bayi ibi ma la fa lu ni ki so fun yin so dogba pelu baba re so dogba pelu ya re lo yen ju case ti nbe laarin baba re ati ya re ko to ku o ti won bayi ti ku ko ya sadua fun won ka ebi baba mi mi ti ya ati ya mi a dogba wọ́n fi kú kọ́ ya tètè bẹ́ lọ́hùn káàrin rẹ̀ pẹ̀lú wọn dán ó tó fi tọrọ lọ́dọ̀ ọ̀rọ̀ ọkọ́lẹ̀ áfàrù ẹnìkan bá tó ń bá ọbẹ̀ lọ bá sọ pé ọlọ́hùnmá ọlọ́hùn ò ìnà akáàna ti ní péńtò pínlẹ̀ àmì ọmọbìnrin kan bẹ tọ́jú ọmọ ẹ̀gbọ́n àmọ́ àbúrò bàbá mi. àhàbàbùtù aka ṣáàtì máa yẹ kí kúrì jánu nìsáà báyìí mi pẹ̀lú ẹ̀pọ̀ a sì jẹ́nu ẹbí kan náà ọmọ àbúrò bàbá mi ni ọfọ àyìn púpọ̀ ní wá ń dẹdẹ rẹ̀ ní ń lépa rẹ̀ kò fojú rẹ̀ ọwọ́ mi ọ̀tẹ́. fàtọ́láàtù mi ní àbá ti àlàyà. ọ̀gbọ́sẹ̀ lọ́bí tó bá kàn. àtàjà máa tù wá pẹ̀lú máa wọ ká ti bẹ́ẹ̀ náà rìjìlẹ̀ yá. ilẹ̀ wa dá ó ti lọ ilé ọkọ ọmọbìnrin yẹn lọ ilé ọkọ ọkùnrin yìí ti ń tajẹ tiẹ láti mú kò ní mú ọmọ àdìpé ló dá kò sóo ọsọ ẹ ti ṣẹlẹ kò sóo oúnjẹ ọmọ àdìpé sóo ni wọn wọ oúnjẹ kí ọkùnrin tó ṣe sọrọ yìí lówó lọwọ ẹyẹ olówó ọkàn yìí ni o gbogbo yẹn lọ ra nìhun ta ń jẹ ni ta gàrí tẹlifọ ta sú ta kankan tí wọn máa kó oúnjẹ pa májìgbà tí máa wọn o ìyẹn wọn wọ oúnjẹ lọdọ yìí ọmọ àdìpé ọmọbìnrin tó fáyì yìí wọ́n wá lọ ránjẹ lọ́dọ̀ rẹ̀ lọ́ wá ní ìwọ́n tí ń tí wá tẹ́lẹ̀ sẹ́wọ̀n sọ̀rọ̀ yìí tẹ́gbọ́n ọwọ́ rẹ̀ tẹ́nu sẹ́wọ̀n pé mo ti fẹ́ fi ọtẹ́lẹ̀ tó ọ̀dà mi lóhùn lóòótọ́ ọmọ ẹ̀gbọ́n ọmọ àbúrò bàbá mi ni ọ èyí tó wá ṣẹlẹ̀ yìí jẹ́ àṣekí ní ta fẹ́ ṣe tá a ṣe láti jọ wọ́n wá sọ bẹ́ẹ̀ fún wa ní wọ́n fẹ́ ṣe bẹ́ẹ̀ ibi lọ́pa wà ìyà ló jẹ wá ta fi wà àmọ́wọ́n tó ń dá mi jẹ́ lọ sọ fọ́kọ mi wọ́n á lọ sọ fọ́kọ tẹ́ ibi tá a ti ní lọ́ra ń jẹ lọ́dọ̀ ìwà fámìlì wa olówó kọ́mọmọ tá a ń jẹ fún wa nǹkan báyìí báyìí ní fi ń lọ ní lọ́kọ́ wa ní àgbà tí ọ̀sọ́ náà á lọ da lóhùn náà ni nígbà tí ọ̀sọ́ náà kò dùn mọ́ mi àmọ́ lọ da lóhùn ká lè rí oúnjẹ jẹ wọ́n wá padà wá padà wá ní kí tó fẹ́ sí náà nù osun jẹ taaje ọkọ mi ni kí n ta olówó ọsọfọkọ rẹ ni olóòsọfọkọ ah osige na kí mi láti ṣe tí mo fẹ́ ṣe àwọn bá wọlé. kọ́kọ́lẹ́ ti ya abdullahi tekin lọ́hà. ọwọ́ a sọ fún mi pé ilé lati wọ̀nyí
se kini yin fun wa lo nje ebi n pa wa ni ni ra ba wa ni ma ja fi baje se beru olohun ni so be bo fa iza fa in kunta ta'lamu anni fa'altu ubtiga wajhika fafrij anna farjatan fa baraka as-sama to oni omo be yewa so mo pe ko se kini pa lo wa lo n ka se o ti le ko mo ya we we o ti ti la ti le àyàwó ajá kí tó tára ní ọmọbìnrin yìí ohun tó ń jó lówó tó lọ́wọ́ fara ni ó fẹ́ kó mọ̀ sí wá sí obìnrin tára ni ló tún sọ yìí kí akọ rẹ̀ nílò ṣe pàṣákàrí ń bá lọlẹ̀ àyàwó bá já lọ́rọ́ ló ń bá bà wọ́n rà ṣó lè tirẹ̀ kó sánmà àwọn tá a jòkó yìí síkọ̀ kàn mí síkọ̀ kàn wọ́n náà tó ń bọ̀ mí bó ti kan lọ́wọ́ lọ kàtàlíkà o òun bá sọ̀kalẹ̀ wọn bá bá lòpọ̀ mọ́ ọlọ́run tó bá pé lóòótọ́ lòun ṣe bẹ́ẹ̀ òun fún olóúnjẹ òun fún olóògbé má lọ má lọ má lọ lọ́kẹ́ lóòótọ́ lòun ṣe bẹ́ẹ̀ jápàtà yóò sí àpàtà bá sí díẹ̀ ọgbà yẹn méjì ọkẹ nìkan fàkọ́ ilẹ̀ ń bọ̀ kí lè wo fi bẹ lọ́hùn kí lè mi ní ìbẹ lọ́hùn pẹ̀lú bá ti ṣe èyí bó wà sí la fi gún yàn tán ìbọn náà ìwọ tó jẹ gọvnà tó jẹ mínísítà tó jẹ pírẹsidẹǹtì ńbọlẹ tóòlù ṣe dé ẹ ń bàjẹ ìyàbẹ tó ṣe ìbò mí ìyá tó fẹ dìye o ẹni a máa di a di di àrùn jẹjẹ a dìbò dìbò ìlú dàrú a dìbò dìbò katapila ń pààyàn asidẹǹtì ń pọ a dìbò dìbò títí ọ̀dà a dìbò dìbò kò sí iná a dìbò dìbò kò sómi a dìbò dìbò kò sí sẹfẹdàrú a dìbò dìbò boko haram dé boko haram de ìjọba ipá ìjọba ọ̀ka ṣé kò sí sójà kò tọ́lọ́ pamọ́ adìbòdìbò àwọn ajínigbé túnbẹ́ adìbòdìbò àwọn kidnapper dé adìbòdìbò àwọn ayakìlà ń pọ̀ sí adìbòdìbò wọ́n wá burú débi tí wọ́n wá ń dasẹ́lẹ̀ ní yunifásitì mi táwọn ọmọ ti dèèyàn nígbà tẹ́yìn dèèyàn tẹ́sí káwọn ọmọ mi má dèèyàn má ẹ bẹ̀rù ọlọ́ọ̀fà ẹ̀yọ̀ ọ̀gá yìí ọlọ́wọ́ bí o ẹ̀rọ ti jọ́ tọ́wọ́ sọ pé kì fún òun ẹ̀ dáwọ́ dúró ẹ̀ dáwọ́ sọ sí òun ẹ̀ wá ṣe kéèsì gbogbo àwọn ọmọ tí ó dọ́mọ lọ́la tí ó délé ní lọ́la ó ti ń dọ̀sùn mélòó nísìn oṣù mẹ́fà báyìí ní yunifásitì sẹ́lùú nù sẹ́jọba nù sáyé nù ọwọ́ adorí ẹnì kọ̀ọ̀kan náà ládùúgbò rẹ̀ ó dorí ẹnì kọ̀ọ̀kan nù ilé rẹ̀ sáwà báyìí náà ṣe dá báyìí àwa ni sufi àwa ni alùsùnà àwa ni sáláfí àwa ni tẹkìlíbù àwa ni mùsùlùmíkù àwa ni gbàkálùkù fúnra ẹ lóye ìlú ń bàjẹ́ sí àdínì ń bàjẹ́ sí pọtàlásí ń bàjẹ́ sí àwa láti ìjìlá aláàṣẹ mahmudi aláàṣẹ alika aláàṣẹ gbàǹsàwò náà. fakola stalisu. ẹlẹ́kẹta wa bọ̀ bẹ́ẹ̀ tọ́wà náà hù tọ́wà náà fúrúbílẹ̀mù. Ẹlẹ́kẹta bọ́ bẹ̀. Allahumma. Ọlọ́lọ́wọ́. Ìníṣẹ́ ajẹ́tù àjíràn bìbíra kì í wọ́n ṣe ń. Mo gba àwọn òṣìṣẹ́ sóko mi tí wọ́n ń bá mi rò kó tí wọ́n ń bá mi dáko tí wọ́n ń bá mi ṣiṣẹ́ lọ́fíìsì mi. Fàlámà kọ́ tó ń ra mẹ̀lẹ̀ hù. Nígbà kan orúkú ṣiṣẹ́ rẹ̀ tán mo fún wọn lálà kí wọ́n rò kó dé bí ká rí pé ọgbọ́n poro àwa tá ń dáko tá a já pè. Mo wá fún wọn ní etí wọn kò tí wọn ṣe. Fàkọ́lá àti ní àkí. Alùpùpù wa bẹ̀rẹ̀ tó ẹ̀. Fàrọ̀ tu eléyìí fọ̀rọ̀ ojú tàánù. Àwọn mẹ́ta mo gbéṣẹ́ fún. Àwọn méjì ṣiṣẹ́ pé ọ̀kan ṣiṣẹ́ kù tiẹ̀ kù láàbọ̀. Bí ká sọ pé ẹ lọ́ọ́ ro oko koro ṣé koro náà là ń pè ọ̀rọ̀ ìmọ̀ràn. Lọ́ọ́ ro koro 50 àbí 20 sá. Kalu àwọn méjì ro pé ọ̀kan wa mẹ́mẹ́ mo fún àtọ̀run lówó òun náà wá lóun fẹ́ gbọ́ owó tó. fàárọ̀ tù àlẹ́ yìí fọlọ́jú tání ń. o lè gbowó pé o ṣiṣẹ́ pé o ṣiṣẹ́ kí bí ẹ jẹ́ ọ̀rọ̀ ọ́fíìsì dáadáa àwọn ọmọ ṣẹyìn lọ́fíìsì
àwọn ẹ̀wọ̀n dírẹ́ìbà tó gbé mọ́tò fún kẹ́ẹ̀tí pé dìónà tó gbé mọ́tò fún dírẹ́ìbà tí ò kówó pé ọwọ́ adìwọ̀ ẹ̀kọ́ ẹni wá ní àfikún gba owó pé ó ṣiṣẹ́ pé ọ̀rọ̀ wá sẹ̀lẹ̀ láàrin wọn bẹ́ẹ̀ wọ́n fà obìnrin lọ kọ gba ààbò owó tí mo fún torí kò ṣiṣẹ́ pé wá fẹ́ gbowó tí àwọn tó ṣiṣẹ́ pé gbà lọba bínú lọ ló fo owó rẹ lẹbi ká pé wọn yẹ kó gba 20,000 àwọn á fún 10,000 àwọn ní rárá 20 lòun gbà ó ṣiṣẹ́ pé lọba bínú lọ ó fi 10,000 lẹ́kọ̀ọ́ gbà á. Fàlámà Zẹ́lẹ̀ Àsìráàrú wa tẹ jẹ́mẹ́ túnmí ní Bákọ́rá ń wà rọ ẹ̀yà. Nítorí ọkùnrin olóyún wa mo wá mú owó rẹ 10,000 ni mo fi ra màálùú, mo fi ra kọ màálùú àtàbọ̀ màálùú, ìwọ̀n bá a tọ́jú ẹ̀ torí ti bínú lọ. Fàjá a ní fàkọ́ọ̀lá. Ó wá pẹ́ bí ọdún mẹ́wàá jù bẹ́ẹ̀ lọ, lọ́wọ́ adé lọ bínú dé. Arákùnrin olówó sí i, ó fún mi lówó ìyọ̀dá fún ọ, tọ́ ọ bá fún mi lówó, ìyàwó mi kó pè wá ní ìlú ọmọ jẹ́ ọ. Lọ́wọ́ adé a, yé báyìí lọ́wọ́ ẹ̀ kó fún mi, kí lọ́wọ́ wí. Fàkúntù làwú ìdábí ilẹ̀ Adáli kàlẹ́ bákọ́rì wà rù á ti yá fàkúnfẹ́. Mo wá sọ ọwọ́ adébẹ̀ òyìn ní ọ̀nà àmàlù lọ́wọ́ abẹ́ orí màálù tó wà bẹ́ẹ̀ owó rẹ̀ mo fi ra màálù akọ àtàbò màálù tó wà bẹ́ẹ̀ iye ọmọ tó bá bí àti gbogbo ìwọ ló ní. Ọlọ́run ọkọ̀ rẹ̀ ìta owó rẹ̀ pọ̀ mọ́ tèmi ó ṣiṣẹ́ mi pé ẹnu tó ṣe owó rẹ̀ ọ̀parẹ́ iye tí mo fi rà nu gbogbo agbo màálù máa kó rẹ̀ wọ ló ní. Sẹ́mi lè ṣe bẹ́ẹ̀ sẹ́yìn olówó lè ṣe bẹ́ẹ̀ sẹ́yìn ọ̀gá lè ṣe bẹ́ẹ̀ ipò lẹ́wà yìí o. Ọlọ́run fi ń sí ẹrántí o ẹrántí ẹni tẹ́gbẹ́ ń pa ẹrántí ẹni tí yà ń jẹ ẹrántí ẹni tí sunkún kiri ẹrántí opó ẹrántí ọmọ olùkà ẹrántí aláìní ẹrántí tálíkà ẹwọ bó ń bára ti pọ̀ ń ta ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ń jalè yìí àìrí kan ṣe ni o. Nígbà tí ẹ kò ní yunifásitì tọ́jú ẹ̀ màwé tó ń pa sàádà tó dáa tí ò ríṣẹ́ àwọn tó ríṣẹ́ lẹ̀ tó sanwó oṣù fún yìí o ní stéètì mi àwọn tí ń kàwé lọ́wọ́ tó fẹ́ tọ́ ọmọ lọ́la àwọn ilé ẹjọ́ wọn yanjú ẹ̀yìn o tọ́lọ̀ wọn níbẹ̀ rẹ̀ báwọn àtẹ̀mí àtiwọ́ ẹjẹ́ àtúntà tá a bá ṣe ẹjẹ́ àtúnṣe gbogbo ohun tó wù ká lè jẹ́ láàrín ti jẹ́ rí gbogbo ohun tó wù ká lè ní lẹ́nu mi lọ wá ní ìgbẹ́ ìyọ̀lá òwúrọ̀ jùlọ ṣe kókó ẹjẹ́ ká ṣiṣẹ́ sílẹ̀ ká lè fi wá pìtọ́rẹ́ ẹjẹ́ ká ṣiṣẹ́ sílẹ̀ ká lè fi wá pìtọ́rẹ́ àwọn olówó ṣiṣẹ́ sílẹ̀ lọ́jẹ́ fi wá pìtọ́rẹ́ àsìkò ìṣiṣẹ́ sílẹ̀ lábí fi wá pìtọ́rẹ́ abiola ṣiṣẹ́ sílẹ̀ lábí fi wá pìtọ́rẹ́ balewa ṣiṣẹ́ sílẹ̀ lábí akíntola ṣiṣẹ́ sílẹ̀ ọdẹ́bíwá pìtàrẹ́ ẹjẹ́ ká ṣiṣẹ́ sílẹ̀ ká lè fi wá pìtàrẹ́ ẹjẹ́ ká ṣiṣẹ́ sílẹ̀ ká lè fi wá pìtàrẹ́. Ṣé tí àwọn àyímọ̀ràn mi òun náà ni pé gbogbo lẹ́bùtẹ́lẹ̀ kọ̀ọ̀kan àti méjì ń sọ̀rọ̀ náà ká lóko ọ̀rọ̀ yẹra ẹ̀ o. O lè níná kàlí o lè ní kátàlí tí fi ń pa àyà o lè láfọ̀ṣẹ́ o lè dáwọ́ o lè ní kíni lọ́wọ́ lè dájẹ́ o lè lóṣó àní gbogbo ntọ́ bá ní nǹkan ti rí gbogbo ntọ́ bá jẹ́ ẹlòmíràn tó ń bọ̀ wá jẹ́ ju tiẹ̀ lọ. Ọba àmọ́ bínú ọlọ́mọ ọ̀pàdé ọlọ́run yóò kàn nítorí báyìí ìtura wa ẹ̀jẹ̀ kó wúrò gbogbo àwa àfáàtà wa lé gbogbo àwọn olóyè wọ̀nyí ẹ bá wá nọ́mbà wọn ẹ dákun ó kọ́ ti kọ́ fún mi ẹ bá kọ́ nọ́mbà wọn tẹ bá mọ̀ èmi náà ó jíṣẹ́ yín pé a ti pè yín tẹ́ ẹ máa wá ẹ já máa pàdé iṣẹ́ tí ń bẹ́ ń lẹ̀ yẹn jájọ sí o. Àwa ọlọ́run fèrè àwa náà fẹ́ kú mẹ́ àmọ́jọ́ àmọ́gbá o àmọ́jọ́ ó ṣèṣì láfi kù báyìí o kì í sọ pé wá o kò sẹ́ni kan tó lóògùn tó lè fọ́ sọ̀rọ̀ pé oògùn mi lọ́dá mi dúró lẹ́kàlí mi lọ́dá mi dúró àánú ọlọ́run ni o. Ọlọ́run dá pípa fún wa ọlọ́run má sọ pé o ṣe mọ́ ọlọ́run má sọ pé o ṣe mọ́ kì í sún rẹ ọ̀rọ̀ wá lọ́wọ́ rẹ ọlọ́run má sọ pé o ṣe mọ́ kì í sún rẹ ọ̀rọ̀ wá lọ́wọ́ rẹ ọlọ́run má sọ pé o ṣe mọ́ kì í sún rẹ ẹbí wá lọ́wọ́ rẹ ọlọ́run má sọ pé.
I don't know.